اللهم صل على سيدنا محمد وعلى آل محمد اللهم افتح لنا كتابك وسنة نبيك خيرا وباطلا وارزقنا العمل بما بذاتك المقدسة ويا عالم الخفيات اكشف الحجب عن وجوهنا في هذا المعنى حتى اطلي على حقيقة هذه المسائل واحفظني عن الخطأ والضلال وأنت الموفق لكل شيء وأنت علام الغيوب اللهك المنزل من عندك على رسولك محمد بن عبد الله وكلامك النافق على لسان نبيك جعلته هاديا منك تصلا فيما بينك وبين عبادك اللهم اني نذرت كتابك فاجعل اللهم نظري فيه عباده وقراءتي فيه فكرا وفكري فيه اعتبارا واجعلني من ذنبني معاصيك ولا سمعي ولا تجعل على بصري غشاوة واجعل قراءتي في قراءة لا ولا تجعل قراءتي قراءة لا تدبر فيها بل اجعلني اتدبر آياتي واحكامه اقنع بشرائع دينك ولا تجعل نظري في غفلة ولا قراءتي ادرا انك انت الرؤوف الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الأحد الصمد الذي لم يلد ولم يولد الواحد القهار في لاهوتيته وملكوتيته وصلاته والعطرم وسلامه الصمد على المبعوث رحمة للعالمين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه وكتف أثره إلى يوم الدين أما بعد أدقف الله وبا الحمد لله atorokege fun asiwaju wa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ti oba olola ti oba laanu ti o fi se okun fa orire to fi se okun fa ona mo fun eniko kan wa anabi ni olohun se ni baase olohun fun rai se ni baase ti o fun anfani awa baala ni to po ni ore ti an ri la alekun yo na olohun alekun wala olohun ko mo ba nabi wa ti awon ale atawon sahaba ipada si da la ti atoro fun ko mo be ni kokan agbe ti o fi di ojo esan ni soki adupe fo olohun alhamdulillah tori pe lati isin di asiko yi orisisi ara ni oba ti o ni wa ni manda o si ti da o ti da dari isi ton dara lowo yo ton da laarin iseju kan sisin sibita wa yi olohun ti adupe fun yi ni o dara to ba ope de fun mi ati yin lati isin awon eyan soda o awon eyan soda won lo won pada sodo olohun ba like ola nbe na awon to soda yi oniran na nkan ni olohun se fun olori ti mo ko olohun olohun saanu awon eleyi wa fa'ala ya fa'ala
labala iselon o sanu labala igba olohun ba le ki olagbo o sanu labala koko won to da laarin awon atolohun iwa sanu won yen ngbe olohun ka dara ki kaasu wal ba ti olohun ka dara ki eife pe asoko kan ma bo to olohun o hesitate olohun o dawo duro o ni kan ma bo na ni owo ko wa sa wa ku lori daada to se aku lori ore ore to se aku na ni nta tun bara wa nbe ta nse lowo yi alhamdulillah o pe ni fun olohun po alhamdulillah a dupe yi tori pe se ma nigba mi wa to pe ti eyan ba wo pe eyan fe ma fi material assessment ma ka ori to olohun se fun eyan ri pe eyan pada end up je ru alaimore nigba mi wa to pe nto olohun se fun eyan lori ko ni to owo pe eyan se mi ko si n to ba ri o je lori ti eyan le pa lori boyo ri omo boyo ri ile boyo ri okiki boyo ri pe eyan ri eyan ri nkan fi tese gun e to je ki eyan mo lori ni pe eyan se mi Kulil hamdu lillahi. Oba to ni a so Kulil hamdu lillahi. Esopeni follow. Kulil hamdu lillahi. Esope gugu ope t'Olorun ni se. Sayurikum ayatihi fatarifunaha. Olorun ni e jo so popo ni follow tori pe sayurikum ayatihi. Yakumullah on tun le fi awon ami won yin o sayurikum ayati wa tarifunaha esi da mo pe olodun na lo le se be wa ma rabbuka bi ghafil amma ta'maluna wa ma rabbuka bi ghafil amma ta'maluna oba lo la so fun wa pe o ye ka je eru ti o more kulil hamdulillah yakumullah eso ko adupe ko se wa ku kulil hamdulillah adupe olorun pe o corona iso wa alhamdulillah adupe ko se aku orisisi awon nkan mi to ja awon ama awon amodi mi awon adanwo mi oba corona o ba rin oba covid-19 rin bo se wa po to na olorun si se wa ku Kulil hamdu lillahi. From time to time, min hidin ila akhara, sayurikum ayatihi. Oh, Emari. Ba se joke aro Olorun. E ti se lowo nkan. No. Sayurikum ayatihi fa tarifunaha. O suma ko on tun fi bo on tun se ri han yin fa ta'rifuna atima pe eni ko o to se be na fun Olorun wa ma rabbuka bi ghafil amma ta'malu tori pe ese ni kokon ni abe ese ni gbangba ni ohun Olorun ba le ki ola awori na sin ohun ogbagbe igbagbe o sele sohun ohun o si sun gbagbe n te ma n danwo te ma se nse so awa dupe pe Olorun se wa ku ibe lati lo adotore kege fun anabi wa sallallahu alaihi wa sallam ti ba se pe Olorun fi anabi o fi sokun forire fun wa aye o ba ti daru aye o ba ti dojude nkan ba ti sele isin sele khulafiyatu risalati rasulillahi sallallahu alaihi wasallam olohun ba roka mara aye la lowo asekubo nti olohun ni kanbi wa jense yen olohun wo mara aye ohun wo ma la so n olohun na ti so pe ngba to nse olohun be nu aye gangan wa ma kana allahu li yu'adhibahu wa anta fihi pe ngba so pe left over message anabi Olorun wo mara aye lara. Elemi oro yiko. Yo ni ina wa fa yen dun. Left over message Anabi sallallahu alaihi wasallam. Olorun wo mara aye jamaaha ni wo mala. O le ma bere pe mo le riwo e so mo pe oro. Fi hadhihi al-awinati al-akhira tunterini. Pelu erin. Olorun nigba to Anabi nbe laarin awon ni awon ara aye njo ni. Ohun oba ti pa won re.
Subhanallah. Tori ipo nbe laarin won wa ma kana allah yuhadhibu wa yastaghfiru nigba to ba ton sile ani won mo to ka won nikan nu aye ohun o tun ni je won ya ma damu yastaghfiruna allah to ma sa ti mo pe eru elese ni awon so olohun fi anabi se ori fun wa po sallallahu alaihi wa sallam aliku ke ati ge mo ba nabi wa sallallahu alaihi wa sallam ara ali anabi awon ti won to se pe gbo won ton ni pata pata wallahi dohau bin nafsi wan nafis dohau bin nafsi wan nafis fi tariqi ebi qail islam wa nurihi gbo won ton ni pata pata ni won na awon sahaba ya gbe oponu eyan ni o mo so pe ma dauru sahaba fi baqail islam oponu eyan ni o mo so be oponu eyan ko je muslimi na ko le je muslimi oponu eyan ni o mo so pe ma dauruhum fi bako hada din al hanif won ni pa to po ti won ko olodun ba ke won sahaba amin lati bi to ti bere bi to pari si olodun ba ke won po ta ba toro ikefa nabi wa sallallahu alaihi wa sallam ali an nabi awon sahaba tan ba lo a toro kefa won atabiun awon ti o dase awon saberu atoro awon dase awon nu atoro ke fa awon tabi'u wa tabi'in won dase awon tabi'una ru ta ba toro ke fun a atoro ke fa awon afa to se anse bidayatan min hadha al makan al mubarak sometimes olon ba le nkan sababi ko se nti awon afa ma nse o na adua ta se bi masabati du'ina lil ulama bi gba ta ba sa adua fun afa na ni so kiyan to wo soso ko so pe in to kunu property ohun e ile olodun e ko ti si so kun ke si safa ke si pa afa lo fe loko so o di safu ki asadua fun lataye yi en to wo soso to lo ngun olodun nkan yi to si so to nti eje pe to nba lo tan won bi kankan danu omo ko se n to wo lori e o eni di safa adua olohun ita fe se soki na ni pe olohun ba wa ken to ni aye amen to fi aye bun olohun ba ati gbogbo en to se run tawon na se tan fi aye aye to wa economically substantial tan fi le fun olohun olohun ba wa pa ogun oko pe latori ti won awon afa wa ti won si wa nse awon to ti lo ninu won won po lori serisi gbogbo bi ti won pe ka si lawon afa esin nile yoruba kotiba Olorun ba pa won ke. Amen. Ba pa won po ke. Amen. Eyin ba pa won po ke. Amen. Ni adanyanri awon moyan n awon to ti lo na afa wa. Awon moyan lo ti lo baba wa lamunigun ana Olorun ba ke won. Amen. Baba alagbaji Olorun ba ke won. Amen. Baba alanase Olorun ba ke won. Amen. Ba won ke won ni ike awon ti o pari pe o ke le lori. Amen. Baba wa Sheikhul Islam Kamaluddin al-Adabi Olorun ba ke won. Amen. Sheikhul Islam ba se mo pe run. Sheikh tori pe ijo ti awon sare mo ti won gbianju bawo ni kewu se ni ku ko kundun nile Yoruba. Se bi ti ala ko waju. E won mo se ki unjo na lon ni. Ta ma fe ko akhdo ni. Temi ati e so pe ta ba soro fikhu leni. O ti ja wa sa network wa akhdo ni. Ododo si ni. Ba won se won ka ti afikun jona lo ni pe lati le Yoruba ile Hausa na ni won ti mo ri nuska akhdori en kon ko lo ko yo ko die laarin osu mefa yo hawale to ba ti hawale awon to nbe le Yoruba won ka fun won yo ka won na so awon ti won ko yi to nko de losu mefa awon ni won pada lo ko mi laarin osu mefa bo se nlo ton bo nu so ke eyin kin wa sam pe awon yen ni olusodo tun e imo esin lasiko ti o se ti se kini o to naja re olodun ba ke baba dam amen abdullahi alilori amen olodun ba ni ke to po ba ke amen ba ke baba hani mahaj amen awon afa wa nu ba wa ke won o amen gbo won ati baba wa ni ba ki baba afa agba ni wo olodun ba ke won amen gbo ile won pata baba wa san ni akharashi Olorun da ko jọ pe yan kokọ gbele kewu pe kewure
ni almadrasa nidhamiya a ko ma ba se joko yi baba san kharaji olodun ji won gbo waju mo da tan ru iwo le kankan lo mo awon to mo po mo gbo waju nbe olodun se gburi tori pe nte ba se ngbiyanju to bi ki several order igbiyanju jide olodun gba nu so olodun ipin igba igbiyanju won yen to lo ngba latare elomi o fi han pe aniyan won danjo tan jo won dale gbogbo awon to po tan ti lona awon afa wa yi ba se to won kale won ba se to won nu iyan lo fun mo yi pe aslu man halina wahidun wo lo fe iya fun ra re awon to ko ale ko awon la kakale won awon ara won lati mo yi pe nkan kan be ni nkan ti o je nkan e ko ese ta man da fa anihu ba se to won kale yi olorun ba pa won po ke amen gbogbo awon to tun je pe zumala wo won lasiko yen mo tun si pe kadara olorun ko je ki a mo won ko je aguro won baba kan na nbe na popular gan awon na lorun owo gan atara won atara n ti won ko kale atara ton ko kakale atare dan ton je ko esimo afa wa ti won ko chira khamsuna farido baba ina lorun owo ko won ni awon ija sa to to po lati kerun so olorun gbogbo won baya ti ru won to ti lo ba pa won ko ke amen ke dori awon ti won se lo lai pe na afa wa ko pe ko pe yi ni o to bi friday bi meta seyin sin ni sheikhu sheikh afwan ali asobuni sahibu tafsiri sofoti tafasir baba ina lo bolon olorun dakun jo awon ti awon to fresh kan to ton se lonu olorun ba pa won ko ke amen e ti won se to se kubo la ma se leyin won ti ikewon fi ma lekun si olorun dakun modun la dan ton se lo laye ile ton wa fi ile atawon da ka so waju atawon ta tun ka ni isin mo je le won da ru amen won de yin won ru amen a ma sadua fa won to gba ju lo ni on la nu fi latun bo tan daada eh o le so pe ko ati pe ko ti e sa fa na na ti o ni ni masalibu ti o de ni ni zalatu ko sa fa na ti o ni ni mo so pe kini won se won sise o en ti olorun se to je won se to seku o ni o je kimi ati e mo pa sare mo awon to ti lonu olorun ba ke won amen awon ni gbogbo ta so gbogbo awon to tunu ta so yi asini sakiyan sakiyan ayami wa ikhwani mado hadafu hadafi muli alhamu lhadi sakiyan ayami gbogbo ti won ta tin so lati kan yi afinran ti awon ojo a fi n toro omi ike lodo olohun le ayamin fawon ojo tan baba ilo laye atawon to se yi pe won ja won mo aya to ba won lugba tan ti jo lo inti ma n ranse pe eyan bi isele teyan wa ma n lo the journey of no return o ni ku hada sun hada bihi mo iku sewo siyan le aniha mul hadin o si mo lo bi te pe oku nikan le mo n gbeju le nbe ti se sare wa manazilin wa zilali aishin ati awon aye awon ati baba to se pe njo ti won be laye awon gi ti nbe nbe npawe ṣùgbọ́n bí àwọn tí ma ń bà lé orí igi ọ̀hún ìyá àwọn bàbá yẹn ń gbà wọn bẹ láyé ńgbà wọn bẹ là ń fi ó kọ́ wọn pe ayé wọn so wọ́n dàbí gòrọ́ọ̀bù tí ń bẹ lórí igi ńgbà tán ti wá kú tán ti lọ ṣe rí n tí wọ́n fílẹ̀ tí ń ṣe n tí a pè ní igi yẹn làwọn ayé wọn àtàwọn orí pátán fílẹ̀ kò ní tán láyéláyé wọ́n ní ààyè tẹ́ pé irú ọjọ́ òní ta jókòó yìí àwọn ni ayé ò pèchì wọ́n ní ẹ̀yìn rẹ̀ gbogbo tó ṣe kí wọ́n ní láàyè yìí ọlọ́run ti kára kí ẹyẹ àǹkọ́ wù ẹyẹ àǹkọ́ wù nínú ìtàn àfàmọ́sọ̀tàn fún apẹ́yẹ kan bẹ́ńjọ́hun
nice me ni no aye kan na wan bi olohun anko wo ni nje eyi ohun ni nkan mi ti ma nwa ti fe gbeje se n pe ya asa kini nwa in wo ro modie e ni se wa langba to ba rin legbe legbe eyi ohun ni tin wa nti edu kini o omo keke kini mo ngbe lo so wan anabi olohun ye in particular o wa sadu ape olohun iru eye bayi to se pe ko ohun iwo ro modie wa kewa alangba wa afomo keke ke ta pe ni al ajiyal aw min al ajiyal al mutaaqiba ni fe mo gbe olodum mo jari mo amen so adu al wa gba afa wa lo o se istaara lati bi kristo yen o fi so bi ijoko ataya won baba yi to pe ba wa so pa yen won kun loni ke kun to mo se mo nbe laye wa ma hadi wa ma ojiji ayin lo seku o gbe lo bi to se pin yo le ba goke re itun mo ni ko won ti lo ko siru iyi alijahu almutabaqi to le seku la ya won baba yi mo to le to ntun won lo laye sugba opo awon aye nseku ori pa lo je pe olohun gba se won olohun da ko jo mo de yin won ru amen olohun la wo gora gba re olohun awa sada fa awa fa wa ta to ti wan se tan bela yi loni Ọlọrun dakun mọje nkan ko se won o. Amen. Ah awon afa wa po gan. Sugbon awon moyan moyan ti won deserve ka sadua fun. Awon ti won yo al-aujuma and al-sinatina. Won yo ko lori awon wa tori aye tori asiko. Afa mi Maali Sheikh Al-Ustad Abdul Rashid Abdul Rahuf Shofit. Ọlọrun dakun jo ban se dada fa. Amen. Mọje won mo ko se bulai lai. Amen. Mọje won mo to bo tan bulai lai. Amen. Ile won dokunjo mojo di alapa amen ona mojo daru olodum amen atawon ti won tun wa pa won ko se wa nse mo se se wa olodum dakunjo ba wa sanu won se wa ju si amen o ti se won ni imole o so ni imole fun esin lasiko yi olodum dakun mojo won wo oko amen olodum ologo re olohun bola gba ola to fi njo olohun la hawla wala quwwata illa billah alazim gbo nkan won yi ifara lai se to olohun ita fe bere lodo yi gbogun ti eyan ma nso tayo a ma di pe won ma gbe eyan si pe lori pe o se aso bayi mo jo tenu wa jade amen mo jo tenu wa jade olohun amen gbogun ti eyan ma wi ti eyan feri yona olohun olohun dakunjo ni ko sonu fun ati amen o ba pe ita fe so yi ki soro wa ki soro baba wa ki soro awon baba wa oro re ni olohun si yonu re ti ma nje ki eyan ori so bo se fe Ọlọrun dakunjo atẹgun rẹ jo fẹ si a amen ati baba anu rẹ Ọlọrun dakunjo o bale alo amen Ọlọrun la gbọ la ogo rẹ Ọlọrun la to fi njo Ọlọrun won ni ka soro npa ajaibul qur'an wa turuku tadwinihi ka soro npa ajaibu al qur'an wa turuku tadwinihi nta won ile to gbe kale nu gbogbo awon kan a se ma so fun ra wa e kan ki topic wa nigba ti eyan ba fe da owo ti ile awo fi mo awon modo mi mi ti mo ba awon anawi na lo so asibe kasare so ko si se sare so to bi ta kan lu yi in to lagbara po ni o lagbara gan ba se so nipa ti quran la so npa ti hadith anabi wa sallallahu alaihi wasallam kilo fa ni pe likawnihima al masdaraini al qawiyaini li shari'ati al-islamiyya yeah, so agbodo trace bo ni nkan shari'i ati pe bo lo se ja si pe won wo se ka study won o ka re study won agbodo se shara kokon ni pe awon kankan be ti o gbodo ye mi ati Quran o se ma se discuss ko se ma re discuss tori ru awujo ta bara wa awujo to se yi pe ta ba n se ma ni John Lama so yi pe won dana ogun mo islam ti o se ama wo pe se lododo ni sa won kono ogun mo islam won kono ogun oju han o ni kan lara awon afa ko lon ba ki han lo ko ba se dada ko ba lo re mi won won ni wa qadaw wa tul istimar lil islam si o ba ye yan ibi ta ti bere ni e ka le ba mo kilo fa to pe awon elomi so pe ladura won e mo ama topical events topical issues to se lawujo why
ajaibu alquran wa turku tadwinihi o pataki ka so bi agboye eyan ba lo sare bi nkan ba se eyan mo ntoro bo ngboye mo quran la to ba fi le daru gbo nkan yoku nu aye kodo ko mo du le ke awon eyan yo mo kuro lenu eni tori ta ran eru atolo ma ti daru kilo fe siku ti o da mo aidawatul istimar lil islam wa muqawamatuhu lil hal al islami awon afati awon kanu latara ifarabale ti fe gboro won niyan o ota ti imunisin o le rubayam asiko munisin ti lo asiko munisin seku o seku ngba ba bere si se awon itoka si awon na mo ri se ri ota imunisin ota ti munisin se fun islam wa muqawamatuhu ogun ti munisin to gbo to gbe ko islam lorun won ni nkan wonyi to gbo se mo nkan ti problem ba sele I expect ko se yi pe ki n ta ba pele sin olohun oye ko le address definitively n ta ba je problem oye ko le address islam wa ni o ni al hulul o wa yuru al mustawrada islam ni awon solution se se pa lo import e fun n to ba je wahala tawo do ba doju ko sewari ikogun ja ti imunisin kogun ja the preferred solution ti islam mu wa won awon afani qadiyatun min al-zuhur wal-wudu ibi tumo lo ganu qadiyatun min al-zuhur wal-wudu it is crystal clear ipe won danu ogun mo islam won danu ogun won danu ogun ma gani o haisu la tahtaju ila burhan ko se kan se mo meri wa pe egbo samba islam oja samba islam oja akore kan to suma ta fi mo oro quran la nso akore to suma oni pe nigba ta ba nbe lawujo kan ba se nbe lawujo ti wa yi to se pe in tobirin di loni ko pa ko ma pa the so called clergy lekun mo in tobirin di lawujo yi ko pa won lekun atata fi nu awon mo tan fa be bi funra won tawon na din ti obirin awujo di to wa di pe ina awon ona ti olohun to ni wa to ni aye to so ko won gba to won fi dawo wahala yen duro fawojo inu ona ti olohun gbe kale be atun ara awon ti won tun jara awojo yi ni atara tan pe ni olori esi lawojo tan tun wa nta ko nkan yen so yin o se ni di ka se won so pe ogunu tan fe ko ja tan fe ko ja esin olohun ba le ki ola min zalika setili won nta fun mo pe ogun awon eyan won dani e bayi kale fun islam oni qira'atu ba'd ma yaktubuhu al-fariqan alladhani ya'tamidu alayhima al-istimar sheri ishariki awon tan ko gunja islam won ni awon ti won ma nlo awon meji kan na ma nlo awon meji yen ni colonialism fun ra e lo gbara le pe to ma ti ri won lo bayi ko siru ogun to fe ko ja islam to won ni win alakoko al-mubashiruna والمستشرقون الله اكبر اميج دمالو ني المبشرون والمستشرقون hot gospelers kaliba lo ka so pe a gentlemanly term ti o ni biyanu hot gospelers enu god gospelers والمستشرقون atan orientalists awon man lo hot gospelers ti o mo nkan kan pa islam ti o ko gbo ko anabi ri o le mani and that your prophet is a pedophile e wa wo ko la ti abere oro fe leyin o who is that prophet anabi to o mo to n pe pedophile so ngba ta pe ni hot gospeler yo fe bi elomi nu ki lo ye ka pe ru e lododo baba pe ni hot gospeler wal mustashrikuna orientalist awon kunu academia iwe ta mo nko e ni ri la rin oja so won mo ha fa won tan wa fe da lori ru inu academia awon to se pe won ni mantu si pupitry no school intervention lecture room ko ti masha el al muqarrarat al jamiiya to ti masha e ko se ti o prosecute yin pe se so nta le so pe o confirm pelu tan pe curriculum yi atako deni fun kini o fọlọhun ati esin ọlọhun
on man lo an mejeji yen gan wala farqu bayna al mubashirin wal mustashrikin ko si ato laarin al mufakkiri al mubashirin wal mustashrikin wo yato sira won kilo fa tori pe awon alakoko awon wo al mubashiruna yalbasuna musuha din aso e won wo kaso to won wo seni aso esin ni won pe won ti won elesin le pe won meanwhile elesin ni won wal akhirin ayofu yalbasuna musuha al ilmi won wo regalia won academic regalia la won gbe o so se o ke ma ba reyan to kaso esin so run a ni so pe yo mo so a ni expect ko le mo so so ku so a reyan to gbe academic gan wo a expect at least these are learned pe o ye ki mo ya won eleyi so leyin yo se ibi ti mo ti fe wole gangan ni pe awon mejeje yi geba afa wa ah shaykhuna al mubajjal yusuf al qaradawi o le fe gbanamu kate ti bere baun bo se document ye ninu ti a to pe ni al halu al islami al halu al islami o tun pada reframe o rephrase se o pe ni adahu al hal al islami won identify in ta share in ta won alaja o yato se ti won alaja ni ojo gbo won ye in ta won address o yato se ti ren address igba ti won soro yi a o pe in bo lo re ibamu a n soro npa ajaibul qur'an wa turku tadwinihi in bo lo bamu afa wa mustafa sibai alayhi rahmatullah nigba ti wahala seri wahala ki awon yan fe mo find fault pelu qur'an lai ni mo npa e ko se bere bi kiyan so pe ila nasikha wala mawsukha ko se bere bi kiyan wo sosun ko se pe awon sahaba ni mo yowo mi yowo mi ko se bere o ti bere ti pe papa julo as far back as al qarinu asani al hijri ni kan ti bere sugbon tori pe awon moyan mo won be lasiko yen olorun je won ori awon ẹran àwọn ọ̀tẹ́ẹ̀sì wọn rí wọn silems gbìyàn ọkọ̀ sọ wọ́nawọ́ná nípa àwọn àhadíìsù kan tí ó wà lára mọ́sẹ̀gbà kùránì wá tí ìtàn kùránì ṣe wá ibrahim anadimu albasori ló kọ́ bẹ̀rẹ̀ wàhálà yẹn kana ilẹ̀-musliman àáfáà sí ni olóbẹ̀rẹ̀ so àgbà táwọn ọwọ́ àwọn àáfáà ká kori problem yen spread further but at the twilight of the second European war o ka pe ni to yo nka loku second world war a le mo mura wa sere to yin bo ba gbe nkan se alopolo o ye ka ma revisit nkan ohun ngo pe world war so kari aye ni South Africa jagun ni wọ́n fà wá ní ọ̀pọ̀ àbí gbogbo ta fásábà ọ̀sẹ̀ náà ni let's tell him about so alternative history ọmọ sanskrit létí àwọn èèyàn ọmọ sanskrit torí pé ojú kan báyìí bíi capstar lọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń rìn ojú kan bíi capstar ni ojú kan báyìí ni wọ́n máa ń rìn ibi tí mo ti lọ ni pé at the twilight of the second world war àwọn ọ̀tá islam ńgbà tán rí pé gbogbo ń tán lọ́jà lógun ìwọ́ ló oríkà àdẹ̀lẹ́ oríkà anywhere níbi tán ti fi ìbò kọ́lẹ̀ níwì kí gangan ló ń inform first world war tó ìbò ló ń jà ṣùgbọ́n o lè kanú tírà kan al-islam ni yawma wa gordon fi nigeria le sheikhina al-marhum adam abdullah al-ilori o kan be o so pe ti baba yen ko le nbe baba ni moro je o fun inu nkan ti o bi wahala to live si first world war ti o le ri kemi ati e ta lo ta wa ni arts and humanities abi ta wa ni social sciences ta le ri ka tori won oyinbo e laide yen oyinbo e ma de fun instance mi na o ni pe kaifa yutufa nurul islam o wa nu to da wala le kaifa yutfahu nurul islam bo na se fe face islam out o wa nu kan tan factor yin inu awon kan to bi first world war o le ri yan ka so nkajo kawe ni o le ri yan ka nbe o le ri ka nbe la se ni mo foju kan ri na bi boda oni won kokon mo foju kan ri na in to jele keji ngba ti won soro npa the wealth of nations by Adam Smith in temi ati mo nka ni pe bawo ni won se liberate citizenry in tan ko be ni to ba lo ka mushkilatul faqri wa kayfa alajaha al islam ta lo ko ore ore wa ore re
te fe gbo ko e afa wa yusuf alkarno wi ngba ti won ite mai se nkan ti adam smith pe ni in to le mu ki ara lo yawo mo awon adari lowo merin ni meta lo nbe ni weight of nations gangan ani ke se pe a se yaka bo ke ni nbe ni pe bo la se so ara lu di omole ta so won di eru awon adari won so pe o ko iwe yi in support of the feudal monarchical Britain n to ko ni o ko in support of it so iru yun bo la se so ara lu de ru awon alase o ko sinu wealth of nation that has been translated so yin bo so bo ba se lati ti kogun di islam ko win won a bere si ran won kankan through iman aha iman ni won pe won bere si ran won kan ma da n ma ba dagbo yin muslimin tan shakaka akida tan shakaka afkar tan shakaka into je mu'taqadat wa usulu at-taqalid al-islamiyya tan shakaka tan ko confusion si so pe akwa muslimi so kini o bo won sa bere tashkiku muhawala tashkik yen won be lati pe in to ba je awon al-khulafiyat al-muqaddasa min hadha din aw fi hadha din in to je awon nkan ta ponle ta kakunu esin me won ti bere Qurani to se pe kini kan so le ki Mustafa al-Asibai alayhi rahmatullah so ninu tira to pe ni oni wa min al-musif inu to ba yan lemi je to won ba lemi je pari an yasiro e ma bo se so o an so ron pa ja ibul Qur'an wa turuku tadwinihi baba ni ni ko se pe an yasiro wara ada'il islam kama ri kum mimman la nashuku fi sidiq islamihi awon ta le so pe won isa afa enu ogba ka so pe won isa muslimi ka to so pe afa oni awon to se pe fi'atun mimman la nashuku fi sidiq islamihi awon ti muslimi ni won la koko ni na wo min al ulama walikutab ni na won afa biman al kalma walikutab ati pe ni awon onkowe min al muslimina ayin sari lola afi aladisi to pe na fi document yi tabi quran se din to di tanka loni no won pe nikan ni muhammad Mahmoud bin Muhammad Abu Roya Mahmoud bin Muhammad Abu Roya on lo koko ru afani inu e na ni al-shaykh al-kabir ad-da'iyat al-mu'ashir fi hayatihi lekin ata afa so tori mu'ashiru to ha Hussein ni Mustafa Sibai so tori pe won fe respect o ko won ni ojo won da min al-ulama afa to ko afa Muhammad bin Muhammad Abu Shahaba to ko difa'un an sunnah won da ko won tori pe problem ta fe soro Quran lati bi to ti bere kale ba gboye ko le ba ma ja si pe muslimo ma sa fun wesin re ewon ti ewon ba se bere oro ewon ta n ilé mìíràn tí wọ́n fẹ́ pààyàn lẹ́kùn ní kárí àwọn èèyàn táà ní sọ pé mímọ̀ lọ ọ̀làmọ́ ìwà lẹ́kùtà kí ni wọ́n ṣe wọ́n tó lẹ́yìn ẹ̀ lákín náà hún mún kọ́ di rú di mọ́dọ̀ àrí àti wọ́n wà mesmerized wọ́n gba ẹ̀tàn pẹ̀lú sẹ́mi à ń sọ̀rọ̀ pa bí meticulous a ni it is a meticulous research a fastidious one musashuruku na o paro e mara won pe awon wa meticulous nu iwadi awon se ama gbiyanju gan won ti won gba tan je niyan e si ma wo atakikil ilmi yi al kadhibi yorona fi pa awon won yi won gba tan je pelu e itari lara orientalist ni to pe laruba wa ni fin kon kankale ta loko won awon afa na loko won tọ́nàfẹ́ bú wọn wọ́n sọ pé àwọn tó ké kúẹ́kúẹ́ nínú àwọn kí ni ohun nínú mustachio wọ́n dẹ̀ ké kúẹ́kúẹ́ ṣùgbọ́n aṣọpọ̀ ké kúẹ́kúẹ́ yóò yẹ tó náà bá máa ké wọ́n pàdé wọn kò lè ní kúẹ́kúẹ́ ni yóò dọ̀mọ́lé ké wọn ni o ìyẹn ní irú problem táwọn tí à ń sọ ìlú wọn ni ó ń bẹ nínú àwọn mustachio yẹn fún ẹ̀kọ́ wọn ó gbé aṣọ ìmà wọn ó gbé wọ
o n be ninu awon to je west logist wo gbe aso omo wo gbe wo again ni goal won papa ko sidi yin ni pe ba ri won ti won de ni won ni jazatu ko nti ba se so yin na ibi ta n lo gangan ni pe wahala ti won lu awon musulumi lori wahala ki lo wa fa ta firi pe musulumi ma n ko sinu trap won awon afa ni musulumi imma ja'aluhum bi haqa'iqi turab al-islam ni ko se pe aimo kan eyan le ni mo ko se pe ai wa kulli alladhi yad'i fi al-ilmi ma'rifatan ilmi ma'rifatan ka ashiyahu se pe igba hadisi wa npa aluwa lani kan leyin mo npa e e te mu ju tonu e ta ba tin soro npa al ahadis odo yin la ma wa si ka wa lawazimihi e fi le fa won se won se muraa atakhassus awon afa won de se hitoro more sugbon gba mi o to se pe teyan ba fe mo ko gbo epo yin oja lai mo kan ngba ta fa so pe imma jalu bi haqa'iqi at-turafi al-islami lu ko se pe e mo kan won a so ko lodo ni won eyan fe da bi ajoji nbe wa adamu itla'ihim alayhi o ka so pe afa ati e ni won se nke ti safia ka so pe afa ni won lododo sugbon na iya tan da si yen mu isaba kan pa e adamu itla'ihim alayhi min yanabihi asofia lu ko se pe heritage islam nibi ti won da si ta so pe won tese bese pe won isaba kan pa e o le je nkan akoko wa imma inda khain khada'uhum wa imma in khida'uhum lu ko se pe igba tan je won bil uslub al ilmi pelu methodical processes ti orientalism an pariwo pe kini o wa methodical won lo research methodology se e won ta wa ko almazumi iro ni methodology iro alladhi yad'ihi ulaika alkhusum tan wa ta wa ma rabbatu fi surati zati ni iya ma safa mi o na se han iya ma han na ni sugbon ma han lona to gba ma gbe pe imma rogubatuhu fi shuhra afa mi fe popular e de gbawon afa mo so won so pe khalif tuhra in to ba ban le to da yo se tako ori ko so tutun ni o se ma amasi followership imma rogubatuhu fi shuhra ni ko se won fe han wa tadhahuru bi tadhahur rogba fi at-tadhahuri wa tadhahurihi fi tahriri al-fikri won fun la fe awon fe appear bi at-tahruri al-fikri awon fe ni independent thought se ri o da ki yan ni independent thought lododo ṣugbọn ke se bi n to ti ke se bi n to toro ti pari lori e lo al-mu'taqadat toro ti pari lori e eni ko le de ko so pe o ye ki obi o wa na awon nabi olohun oro ni won ti pari obi o le sinu won kódà bí èèyàn bá korú ẹ lé láwọn àfà ta rìvà ta pọnlé a sọ pé dáàlìkà mọ̀bọ̀lágùnwó nílẹ̀ ẹ̀lùmí tágùn ee ọmọ àlè ní ọmọ bú wọn ọ̀rọ̀ ti parí èèyàn lé tara tó ti parí lọ́rọ̀ sọ́kún òun fẹ́ hàn èèyàn kan wọn sọ̀rọ̀ kú sọ̀kún. wà á ma wòkó òun tàkúṣù tààfírọ̀ àwa wàhín mà wùkú òhun tààtà tààsírí àhàwà tàbí kó se pé àwọn àfáà tá à ń sọ yìí wọn kó sí wọn ń sọ tẹnìkan kò sọrí ní o mọ ń sábà ṣẹlẹ̀ ìfẹ́ nú wọn ìnìrọ̀fàt wọn ìnìrọ̀fàt ìnìrọ̀fàt jáde tàbí ìsẹ́ríkúò lábala ti rorí kó omi tí a mọ̀ pé bí islam ṣe sọ́rí nǹkan tá a bá ní nímọ̀ tó bá ti ń tako tí a mọ̀ pé islam sọ a gbọ́dọ̀ fura síra wa kínní yóò kún wàhálà tí ń bẹ ńlẹ̀ nítorí kí n so léyìn ni pé gbogbo ń táwọn èèyàn máa ń sábà sọ tá kódà bẹ́ẹ̀yàn bá bú àrùn bíi la àwọn tí ń ṣe náà lọ́n bá jí wọn ọ̀lọ́ yìí tí wọ́n fi lọ́wọ́ kọ́ ká tó wá ní kíyàn tó bú sàbí yóò tiẹ̀ tí àtọ̀ pọ̀ bá jẹ́ akọ́lọ́dúnbá wa
gbogbo ohun táwọn ń kọ̀wọ̀n yìí ní tó wá parí ẹ̀ tí wàbá fi parí ẹ̀ tọ́rọ̀ ẹ̀ fi ṣe é sọ lọ́wọ́ ní ká tó kó sínú ọ̀rọ̀ tàbí ẹ̀ sọ ò ní pé wọ́n ní gbogbo àwọn tí wọ́n máa ń kọ́ ìwádìí nípa quran ọyẹ ká àwọn àwọn kankan bẹ́ẹ̀mẹ̀ tó ṣe yìí àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ pátápátá yálà wọ́n ń sọ lọ́rọ̀ ni yálà wọ́n ń wíwà sí yálà wọ́n ń kọ́ntírà ni mọ̀rọ̀ jíru wọn references wọn tán máa ti ń karú ẹ ẹbí tá a bá pè àfáà ní inú kó sọ pé àárọ̀ ọ̀hún àìmọ́tìlẹ̀ àìtìzán ní kọ́ pé ọ̀rọ̀ àwọn mọ̀tẹ́sílà ní wọ́n sábà sọ àlẹ́tì nọ́kìlẹ̀ tí àánì wọ́n fi lọ tí wọ́n lọ tán kó wá fún wọn láti inú tí àti mọ̀tẹ́sílà kọ́ sí ọmọ rí bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì gúláàtì ẹ padà rí pé ìròrí àwọn tó kọ jáàlà ẹ bá fà ṣe yan àárọ̀ ọ̀hún gùlẹ̀ àti àṣìá torí kìí ṣe gbogbo ṣíà náà ni ọ̀dà àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ o àwọn tó kọ jáàlà nù wọn àwọn ìròrí burúkú yẹn alẹ́ ti jáàrò bí a fi mọ àlàfàtì yìí tó máa ń sábà pariwo rẹ̀ nínú àwọn kí ni o tíra wọn ibi táwọn tí máa ń sábà sọ̀sọ̀kúsọ mùsùlùmí kùnà ni o àbáwọn tí wọn jẹ àwọn tí wọn ń tẹlé wọn lẹyìn mínàlẹ ọlàmáhí wọlékútà mínàlẹ mùsùlùmí ibi táwọn ti ń rí tán kànú tí ó bá jẹ èèyàn yóò jẹ àárọ̀ hu alùsùlùmí kì yóò wá jẹ ìròrí àwọn àfa wọn àwọn ní ọba wọn wú àwọn tó ti kú lẹ̀ ń tíà tí èèyàn kà wọn ní òwúdá ti pé ah bọ́ tíà kan bẹ náà ó tó sọ̀rọ̀ nípa ìsìn yẹn tí kan náà àfa yín kọ òun ti mọ tí ń bẹ́ẹ̀ ó ti mọ̀ pé ọ̀dà yóò wá tan àfa lọ́ọ̀ka tó mọ́ sí máa ń ṣe nìyẹn ó lè yánú òròrí wọn tí ó bá jẹ́ yẹn ó lè jẹ́ ìkàyà àtùn àwọn ìtàn tó lù kẹrù ìbáde kùtù bẹ̀ àdà ẹlẹ́mí a máa fi orin mọ̀tánà bí a máa fi ṣẹ̀rí ọ̀rọ̀ ṣẹ̀ríà ó ní mọ̀tánà bí ó fi ọ̀rọ̀ mọ̀tánà bí sọ̀rọ̀ ẹ̀rí àkídà ó ní mọ̀tánà bí sọ pé tágbáyà tó bá máa ń tán fi ń pè mọ̀tánà bí ọmọ yìí pé kọ̀ọ́yẹ́ kó fọ́rọ́ ẹ̀ṣẹ̀rí àkídà torí pò náà pẹ̀rẹ̀ lánàá bì rí ṣọlọ́sì mọ̀tánà bí ó padà tààrọ̀ já o so n bọ̀ wá ka ìtànú adabu tó kàn ó pàtàkì ọjà ó wá ka ìtànú tíra adabu ọba ló yẹ òun rí nǹkan tó yẹ sọ̀rọ̀ àkìlẹ̀ àwọn tó máa ń sàbàṣẹlẹ̀ nìyẹn so gbogbo nǹkan wọ̀nyí ọjọ́rọ̀ ti ṣáájú kẹ́lẹ́ bá ń kókò strange àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣùgbọ́n àkọ́kọ́ ni pé kùránì ọ̀rọ̀ kùránì àti tí ó bá kùránì ni tí ò dàrú pàápàá ọlọ́run ba lè suratul ankabut Qur'ani sọkalẹ̀ níbi tọ́lọ́run ti sọ pé ọkọ̀ sọkalẹ̀ sí kó tó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam ànábì ọmọ nǹkan kan pa ẹ̀ kọ́ mọ nǹkan kan pa tí àkàn kan tó ti sámà sọkalẹ̀ kọ́ kárí wọn ọ̀ka sí létí rí ká tó wá sọ pé Qur'ani gangan Qur'ani gangan sẹ́ sẹ́yìn pé là ń sọ̀rọ̀ ẹ̀ àwọn tí a tó gbá jùlọ ṣáájú Qur'ani ànábì ò mọ nǹkan kan pa wọn kọ ká fúnra ẹ rí fún ọ̀ka sí létí rí dípò pé tí wàá ní preconceived idea nípa tí ọmọ sọ ń pa Qur'ani ìtọ́ bí eléyìí òun nígbà tí ọlọ́run bá lékè ọlá tí ó ń bá wọn sọ̀hábà sọ̀rọ̀ nípa kí wọ́n ṣàṣe sùúrù ṣètìlẹ́ sátò lankabut là ń sọ kẹlẹ́ wọn pé kìí ṣe ọ̀rọ̀ pé mo náà ń ṣe ṣe bí ngbàtí ìdájọ́ ń sọ pé ọ̀rọ̀ mẹ́ka ni sọ́tò lankabut sùrọ̀tún makiyatun bí akimọ̀lẹ̀ ha àwòbíkà ibi kamẹ́lẹ̀ ha mẹ́ka ló ti sọ kalẹ̀ ibi tó náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ọlọ́run ní wàlá. Ọlọ́run
sí orí o ọba tí tí ma ń tú òkú tó rọ́ láti rí òun lọ lọ́hun láti ní mùsùlùmí abùkátà sí ká ma ń súnmọ́ nǹkan ẹ̀sìn wa from time to time abùkátà sí kọ̀ ẹwọ́ bọ́lọ́ ń ṣe tó àṣírí wẹ́rẹ́ torí pé lónìí ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ti sá lọ fún kùránì ó sá lọ wọ́n ti parọ́ fún pé àwọn ìtànkà ń bẹ àwọn ìtànkà ń bẹ inú kùránì yẹn ó dàbí ẹ̀kọ́ wọ́n lọ excerpt ebó ogun tó máa sọ fún yẹn wọ́n excerpt from the book of the books of the Christians wọ́n fẹ́ jọra wọn ìjọ luke sébì tán luke ṣe rí inú bíbélì ṣe rí inú kùránì ni sébì tán musa moses ṣe rí inú bíbélì ṣe rí inú kùránì ni àwọn ń sọ̀rọ̀ ń pa pé nǹkan kan ọ̀dá kán máa sọmọ́ lọ́rọ̀ ẹnìkan tó máa ń fi ẹ̀rí hàn wà nínú bíbélì pé tó jẹ́ kó máa sọ tó ń sọ ní pé ń bẹnu sáàmù sáàmù the book of psalms whose authorship remains questioned in the Christendom wọn mẹ́ni tó kọ́ láàárọ̀ yìí wọn ẹni tó kọ́ láàárọ̀ wọn mọ̀ ilé ìkó lọ́rọ̀ kí ni wọ́n wí ọba tí wọ́n ń tòkò tó rọ́ láti rí lọ́lọ́run ọlọ́run prepare anábì wa sọ̀sẹ̀lẹ̀ lè àtàhàdìyàt àlẹ́tì sa yúlákìhà wọ yóò àìní mìnìhà àìnà kùdú mìhìl màdìnà àwọn ìpèníjà táwọn ibi ó padà bá pàdé nígbà bá dé màdìnà ọlọ́run prepare àkàlẹ̀ lójú ọbẹ̀rẹ̀ pé wàlẹ́ àtújá dèlú àlàkìtà níta fi bẹ̀rẹ̀ tuntun bá ní pé nígboro mọ́kà èsìngbù jìù yẹwúdí kankan báyìí àbí kírísẹ̀n kankan báyìí kọ̀ bá níbi mọ́kà lájọ́ tí mọ́kà ti jẹ́ mọ́kà tí ìdásùkò náà bí ànábì sẹ̀sẹ̀lẹ̀ tí ìdásùkò tí ọlọ́run gbòdìdẹ àsànábì ọlọ́run èsìngbù kírísẹ̀n ọ jìù kò gbé mọ́kà rí èèyàn àwọn fẹ́ sọ pé ọ̀dà wárọ́ kọ́ńkọ́ bínú náà fàlẹ́ lamuyakun yahudi yan wala nasurani yan ko ise kese yahudi kese nasara sáwà pé báyìí kí tọ́nà fi sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí tọ́nà bí o padà gbé madina tó fi sọ̀rọ̀ ẹ̀nu bí àsopọ̀nà pèpè àhẹ́ẹ̀dì ni ọlọ́ni ọlọ́ni ẹ̀yin mùsùlùmí ẹ̀mọ̀mọ̀ jiyàn pẹ̀lú àwọn ta fún ti àṣáájú yín tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ tiẹ̀ discourse tí ó mú yàn wá kọ́ ya jẹ́ ń tọ́ dáa. ilà lẹ́bìnà tọ́lá ọ̀rọ̀ mẹ́rin mọ́. tábà ní kẹ́ má bá wọn jiyàn yìí kìí ṣe bí kẹ́nìkan sọ lójú yín lójú kó rojú ó pọ̀nà bí ní ẹni tó gbà ẹ̀wọ́ ọmọ ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ o bàbá kọ́ sọ̀rọ̀ àkọ́kọ́ lálé ẹná. àmọ́ kún ọlẹ́gbọ́n tá a mọ̀ tó jẹ́ bí masalibo fi dín níkà àní sọ àjọ máa ṣe títí tó fi akọjá yèrè àgbé ọsibí tó belong sí ká tó bọ́ sọ̀rọ̀ nípa pé ń tọ́sọ̀ òdìbí àkọ́kọ́ bú ọ náà lọ́kàn sọ fún ilẹ̀ lẹ́dínà bọ́ọ̀lá mọ́mí ní owó yàtọ̀ sáwọn tó bá kọjá àlànà wọn bíi ẹran kan ẹran ló kọ rẹ ẹran ló kọ ẹ bó sì mọ̀ pé pẹ̀lú ògo ọlọ́run ọlọ́run ó jẹ́ àmọ́nà ibi tí ń gbé àlọ́ ọba yóò wà kéwu fún wa yóò kéwu fún wa dáadáa yóò kéwu gan yóò kéwu fún wa wọ́n ló ní òun náà lé ọlé ó sì parọ́ mọ́lé kí ó ńlá kanlẹ̀ yorùbá ó níbẹ̀ ló ti jáde. wọ́n mi lè pè yí àwọn kòrò ọdún dá ó ní ọlọ́run ó lọ́nu bẹnu kùránì gan pé ìmọ̀ ń pa ẹjọ́ tálíkì àmọ́ ó tó kọ́lọ́run sọ pàdé bí ìsámà ẹ̀yìn náà ní àhà aya wa da aya sọ́tù sukuru inú àwọn aya àtútí mẹ́nu kùránì wọn náà máa gbọ́ malagidi tọ́lọ́run ti sọ rí ó ti sọ parí asúrọ̀tú asukurufi mìíràn súwárí alimakiya ìtọ́lọ́run ti sọ parí pé isa ń padà bọ̀ sú aya yẹn gangan wà ìnáwó la ilmu lè sáàtì fàlẹ́ tamtàrú nàbíyà wọ́tàbíhù ni ẹni pé nǹkan méjì papọ̀ ní aya mu alákọ̀ọ́kọ́ wà ìnáwó ọ̀rọ̀ tánà ń sọ́ọ̀bọ̀ dọ̀míru ṣáàni ni ọ̀rọ̀ tánà ń sọ́ọ̀bọ̀ ọ̀rọ̀ isa wà ìná isa la ilmu yìí tí wọ́n gé la alámọ̀tún ọ̀rẹ́ wa bá tó pé la alimu lákọ̀ọ́kọ́ pé yóò kéwu gan jọ bá pàdé yóò kéwu gan ọ̀dàrú gan ọlọ́run tún wá ní wà ìnáwó la ilmu lè sá àti fàlẹ́ àtàmtàrú nàbì ha sóbìnrin ni yí sá ni fọlẹ atamtamu na bi ma da bi saati ẹma ti meji n pa alikiyama nka kan jẹmu kọ dimatu rẹ
ومن تلك المقدمات نزول ماذا نزول عيسى كاكو توبان نا كاتو سو بيكي لا نفا سو ايبي تو مو تي لو نيان بي ايران كان ايرو ايران باون كاتو سالايي تي او مو فون اكوكو سو بو ري لو نا الا الذين ظلموا الله نافا تو سو بوسي نو وان وقولوا آمنا itika o ma so fun won itika won so fun atan fun ti asaju wa ku to di oro dialogue ni pe awan ti wa o amanna bima unzila ilaina olohun awan ni gbagbo na ti olohun so kale iyan na awon se ri ba se nkan o tin so awon mahawiru awon teams mi ti topic yi ta to discuss e ase pe iya ton be laarin inzalu alqur'ani wa tanziluhu yakumullah iya ton be laarin mejeji so won ta alqur'ani wa tanziluhu aya to sara won yakumullah anzala wa nazzala aya to sara won o si nbe so awon mu'mini o so wi pe wa amanna bima unzila ilayna anigba bo nu ti won so kale fun wa ni bi ta ko so kale si wa unzila ilaykum ati n ta so kale fun yin e ma gbo e wo na ti bere oro ke se pe ase pe ma unzila ilaykum alladhi yakhutalifu amma fi aydikum ama ko won so nkan kale fun yin sugba ke se ti n be ni owo yin yi inti o fi yeyan niyan lẹ́kí ọlọ́run lo ìbára bímọ ohun zila ilé iná wà ohun zila ilé ikún ẹ̀dígẹ̀ẹ́ tí ń sí o so àwọn agbá tí wọ́n sọ̀kalẹ̀ fún ìlàkọ̀ọ́kọ́ ọjọ́ agbàpọ̀lọ́ ń sọ̀wé kalẹ̀ tí ń pè ní kí ni àtàwọ̀rọ̀ a sì gbàpọ̀lọ́ sọ̀wé kalẹ̀ tó ń pè ní alẹ́ injil ọba yẹn wọnánú muslimun mutiuna lè àwámẹ́rí dáka rọ̀bì àwọn agbájú sọ̀rọ̀ ilẹ̀ fún àwọn àṣẹ ọba ọ̀hún ọlọ́wọ́n ní ọ̀rọ̀ wá dojú ó ń ṣe ọlọ́run gẹ́gẹ́ fúnra ẹ̀ wakada a sì pé kama anzalna alalẹ̀ à ń bi ẹ̀kọ́bìlaka gẹ́gbà ṣe sọ̀kalẹ̀ tira simita ko so si ko to denu la ke ya to pula nabi olohun saaju re wa kadhalika anzalna ilayka be la se so kale na si lawl mafus la koko wa min unalika quran bo sibo baitul izza sam ke se kan kan olohun so quran kale fo so lo bi iwe lo ko lo lo gbolo inzalu wa kadhalika anzalna ilayka alkitaba ha be la se so kale orí kùránì yẹn ibi tá à ń lọ gangan nù kùránì ohun àwọn tí o máa bá jiyàn tán ní ìgbàgbọ́ wọn pọ̀ gan ẹ máa gbọ́ ohun kódà ní mùsùlùmí bẹ́ẹ̀ bá kó àkáǹtì kalẹ̀ báyìí yàtọ̀ sí frankwood àkáǹtì ti bí tẹ́ ẹ kó kalẹ̀ tẹ́ ẹ kó kùránì kalẹ̀ báyìí àkáǹtì ogun mùsùlùmí mu o yóò ní ọfọ̀ yára ha ju kùránì lọ lẹ́gbọ́n sọ pé àwọn tí ó máa bá kùránì jìyàn pọ̀ nínú àwọn èèyàn ọlọ́wọ́n ni ṣùgbọ́n ẹwọ̀ pé kí ni fáwọn ń ṣe láàrin yẹn ó fẹ́ pé àwọn tí ó máa bá kùránì jìyàn ṣùgbọ́n o àwọn tó ṣe yí pé àtẹ́yináwó mọ̀lẹ̀ kìtàbà àwọn tó ti gba tí àṣáájú kùránì nígbàtàn rí kùránì àti bó ṣe ń ká yìúmínú náà bí wọ́n tó ọlọ́run ló ṣe kí ni o lọ ṣe lè náà kalẹ̀ ẹni tọrọ bíbélì báyé lódodo ọ̀rọ̀ kùránì ni a máa wọn churches kan nílẹ̀ yorùbá ń bí ìbàdàn híyà tó precise tó ṣe pé lórí ibi tí wọ́n tó bíbélì sí inú ṣẹ́ẹ̀fù chọ́ọ̀chì òkè ẹ̀ báyìí kùránì wọ́n gbélé lórí dàárọ̀ tá à ń sọ̀rọ̀ yìí àwọn àwọn orthodox churches ni orthodox churches àwọn kànáìsì tẹ́ ilé fọwọ́ rọ́sẹ̀yìn ni wọ́n tó gbogbo ànájìl kalẹ̀ wọ́n àgbé kùránì sí lórí wọ́n gbé sí lórí ọ̀nà ṣùgbọ́n àwọn tó bá àwọn tá a fún tí àṣáájú tọrọ ọnù tíra àṣáájú yé tẹ́ bá ti ń ka kùránì wọn ni mọ grimace wọn ni mọ gbé wọ́tàdé reading wọ́tàdé reciting wọ́n gbà wípé ọ̀rọ̀ ni ìyẹn náà fi pé aya tán tú yìí aya mọ́kàní ọlọ́wà mínú àwùlá yìí àti inú àwọn ẹran kẹfẹ́rí mọ́kàní náà
are nti so kin ton pe Quran yi oro Olorun ni ibi tan lo gangan ta fe fi soro loni niyan yen lo jo ya pe asemba ta gbo alul kitabi ninu sura makiya ko tumo si pe alul kitabi n gbe maka so Olorun fi yen prepare men do so Olorun saaju la koko o wa pada sori awon tin be maka gan pe wa min alahi ninu awon tin bo lo kiti pe gangan ma yu mi be en to ti ka Quran si leti ton pe oro Olorun ni wa ma yajhad bi ayatina kala yo ko ma ta ko awon abi awon olohun afi en ti o afi alayin mo re pari eni ko ni ta ko ami olohun afi alayin mo re pari olohun ni intan ku fe ntan ta ko la ni mi ko mi li ki so pe olohun tu iro la seri wa ma muta tatlu min qablihi min kitabin yatir ma kunta tatlu min qablihi min kitabin e wo nafyu ni yen siyaku siyaku an-nakra afwan dhikru an-nakra fi siyaki an-nafyi yakumullah lakini li ifadati al-itlaqi bo ta ba npe nti apatapata o kakankan ri allah ama kunta tatlu min qablihi min kitabin o kuku ya na ko kankankan ti akankan ri annabi sallallahu alaihi wasallam wa kuntu bi yamin dan ni ton lo sori kitabin o si fowa re kan bayi o mo nkan kan ko o ko nkan kan kale ri tori pe to je si ko mo nkan ka to si mo nkan ko idan la rutaba li mubtiluna awon to fe dayeru da ese ru ma won eyan lowo won oba ma ri nkan so won so pe yi si kan ni kana bi mo ko mo nkan ni iya je nkan ibi ta ti wole niyan Quran ta n so yi ka lo yon kaluku wa bi ta fe salaye lo anabi o mo nkan kan pa e sallallahu alaihi wa sallam awo oke ati abere nu ngba abere bayi kilo fa ti anabi fi alota ni boro maka kilo bi gangan sema ko ye won ma ba fa won kutu mo pi o ma fa in kun awujo ko kan kale kale ba ki o le ba ya won tin gbo wa in to lo mo to je suna olohun ka koko saturu yi to je suna olohun ko de kale ti suna ko si awujo na laye to lo won ti gbona bi olohun dede o ni nkan ko kan ta won ra awujo mo mo pa e ti o je expertise tabi won mo gan be ba fe ji se olohun lawujo won in tan mo won e wa mo ju won lo ta ko ne su ni won gba mo nkan je bo se mo nsa ba ri be lawon awujo ta won ni bi awon bi olohun ti dide ti yin gboro je ko olohun lo decree ti yin yen le fi win ni won te ni besu lo na won lo fi gba pe eleyi sara se lapere sara so ran pa pe ki won so fun yan pe bo se ayo lo kan se bi se e mo ta won kan awon ton won rin ni isu ise kini kan nlo won ni se bi ise alaba won ni nlo won dara won mo ise kini kan nlo ise get ha so mo se ma se o se ba kan na se mara won so la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ati yo lo kan bayi won ti ma tun lo iru challenge ba yen o nbe lawuja nabi olohun saaju ta ko awon nabi olohun ba n paro awon eyan to lo ran won si lawon awon kana kiri eyan won ma lo pe ah se gba won opin lo so fun pe musa pe musa iti musa nlo oju ah ke se gbe ti a to ko je dan ni ba won se kankato ba won se je moyan moyan didan ko ye ki musa won ko ni fita won so suna ni wa qad kanat sunnatu Allahi ta'ala fil mu'jizat ise si olon labala n to ba je se eyanu an takuna al mu'jizatu allati yunziruha Allahu ala yadi kulli nabiyyin min anbiya'ihi min jinsi ma bara fi qaumihi sunu inti ko daru niye in to lo tanabi olon wa to ba mo se eyanu kan wa ti o fi convince awon eyan to lo ran si yo jeru ranti yo don tawon ara arujo won tan mo pa egan to epo ye won ba je e mo wo watawaqafu hatta taqul aqwa hujjatan wa azhar qur'anan wa asdaq dalilan yo je n tun mo pari watawafaqu watafawaqu to pe enikan ko mo to won
hata takuna atwa kutu tak organi wambe wani kapo umatuma hata takuna akwa hujatan wa adhara burhana wa asdaq dalila yani ti o fi gbo ori ti won asoran pa idan lasu kan nabi musa awon to sumo ni alayhi salatu wassalam idan yen nigba to daarin kan awon opin gangan gba to bo je si pe e ma gbogbo lo nton lo nigbati won so gbogbo nkan kale tan bi mo so pe bal aluku eso eja gbo se rewo nigbati won so kale se n pe ti wa so ko lon lon nabi musa ni se e ma ba win ko kan to ran tin gbo wa olodun na ba so gbogbo e kale Olorun ba ni awon okun okun lasan bi okun bata ta so kale atawon opa yukhayyalu ilayhi min sirrihim kana tasa lo ba jo o ba jo loju abi mo sa pe kini ma se kini o yukhayyalu won ji o da be tan ba fi dan so phone yi di pansteli bo se wa yi ten to se ba ti lo tan to fi le ba yo kada di kini o yo kada di phone pada na fa so pe le sihr hududuhu la e dan ni limitations ta wa so fun yan pe gbogbo yan na ko lo ma sa si ti oran in ta wa fa gba le ro ni yen le sihr hududuhu ngba ta wa so yin yo khoyo ile yi min sirihim ana atasa nigba ta wa fa so n pa ti anabi musa alayhi salam opa ti musa so le to di ejo fa ila ya hayya atasa yọgbọ́lù kíni o àtàkìyìlù kú original ilé ẹgẹ́ tí ó tó ti músá ju ojú tí wọ́n lọ torí pé ọlọ́run ló sì kíni o ọlọ́run ló pàṣẹ sí ti músá bẹ́ẹ̀ náà lánàbí yìí sàlẹ̀ ìṣọ́lá tó wá sẹ̀lẹ̀ àtibába ká tọ́jú èèyàn àtibába almutaalliq bi sihr òun làwọn ará damascus mà dáadáa tí sickness bá díjú tí ó di pé ó sì máa ń ṣẹlẹ̀ irú dẹ́bẹ̀ ọgọ̀rọ̀ tí ń lólúgbò náà máa lórú ẹ̀ ó ti sì mọ̀lẹ̀ ìwọ́ ni òye ọlọ́run sọ wà àṣàṣí ọfà ìran sánmà pẹ̀lú àna ọlọ́run ìwọ́ ni òye ó ti sì mọ̀lẹ̀ mi tó ti sé yóò wá fi àfọ̀ṣẹ́ àtolúgbò ń pe àìsàn kúrò lára ẹni yẹn ṣùgbọ́n lẹ́yìn ọdún méje ẹni yóò sì kìlọ̀ bọ́lọ́nù ẹni ó sì kìlọ̀ bọ́lọ̀ ni ó ti ṣẹṣẹ kú sí yẹn kalẹ̀ so àtibába ṣẹ́rí tí a sọ yìí ó di nǹkan tí ọlọ́nkadà ká mọ̀ àǹtọ̀rí kí àlàìtọ̀rọ́ fi àṣàkṣì yìí ẹni tí ó rin ọ̀nà yẹn rí ó pariwo wá báwọn àfáà pé ayé òun ti bàjẹ́ òun sí òfò agbalagbà ní ibi tẹ́ ti ń bọ̀ kí ló ṣe yín ọwá sọ tó ṣe òfò rẹ̀ ò ṣe máa sọ ọ̀hí ẹ̀ ni ó ṣòfò lójijì ni o so àtibába àlẹ́tìkánat montasurotan alahadi nabi ilayi isa alayisalam kanat mutaalliqo bi sihr táìsàn bá díjú pátápátá àwọn ò fi síru wọn fi pè é inú ló jẹ́ kí ti ìsá ó yàtọ̀ sí tiwọn táwọn náà dẹ̀ ṣe ìtòrọ̀ ọ̀fù fúnra wọn pé eléyìí tí ìsá ń ṣe yìí kò ó yàtọ̀ sí tí àwọn ń ṣe wọ́n ṣe ìtòrọ̀ ọ̀fù ẹ̀ torí àsòkò ni nítorí ká sọ bẹ́ẹ̀ kúránà ló jẹ́ gbọ́yé o nígbà tí àwọn ibi ìsá tí ó wí ó ní wàhíì ní kọ́dí jí tukùn lẹ́yìn tó mọ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́tí ni sẹ́mà ọ̀rọ̀ ti ń bọ̀ wá wu bẹ̀ yẹn kí wá wu àtàfí ọlọ́mọsánú wá o lórí sábẹ́kù márífà tí ìyákún lórí bí mo ṣe mọ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbẹ̀ ṣe é máa ń ṣe torí bá ṣe sọ ní ìṣẹ́ lómi ò bèèrè pé ṣe ń tánṣọ tẹ́lẹ̀ kan sọ àánú tẹ̀sí ṣe bí ìlànkàì èyí sá ní wà á ní èmi o tẹ̀tẹ̀lẹ̀ bí ayatin tahotalifu
amma fi aydikum ohun ti ma mi mi wa to yato se tin be lowo yin ani o wa so ohun ti olohun pase oni wa anni akhaluqu lakum min tin sori ke se ye adaba ke se ye dofu ni won so nbi toro kokoro ko kana yiso ya wari ye ye adaba mi ma ke so subhanallah omo da ki seri esin atede are inseparable esin ati ede esin are inseparable ko se jale esin ati ede esin are inseparable ko se jale ti kan ba ti so esin o danu eyan le lesin kon mo ti won fi ko esin to lo n se ile se be ri kilo kilo ko ba won al gulatu min az-zuhadi yaqulullah kilo ko ba won won sa fe sin lo won a min az-zuhadi so won fi won gbesin in to tesin mo wa won se kini o ko sinle ko sinle so esin ati de esin are inseparable ko se jale mejeje le yo mo po anabi isa ali so o ni ani akalukuna ko mina tini ayati toyeri ipenija ni yehudi lo wa challenge Jesus Christ alayhi salatu wassalam ife ngba ti to so pe olodun lo ran se awon fe nkan te pe ko ma je nta won ma to ko si nto le so ti o kokko le strange sa na isa o pe ki lo le ki le mi je won loju nu eye na o se a se nkan kan ti e wa ke se ye pa pa ko se do fu kankan itan eh kai hai hati to iri ko se ye kankan o jo ni awon al mufassirun ittafaqu lori pe in ti won so poju eye yi al-khafashu ni adan Allahu akbar to se ni akhluqu lakum min at-tini ka ayhati at-tayri in to jo eye adan ni iyen nikan lojo yehudi lojun gugu damascus lasuko tan so ko si ko iyen lojo won loju tori adan in ma menstruate adan a ma breastfeed adan o ni ye ti fin fo yo menstruate yo breastfeed isi kesi kesi iye latabi du ke iye be se iye Allah yo bimo biyan se bimo ni ta ta ba se yo awon lenu bayi e ro biyan lo se kini o Allahu akbar Allahu akbar ka anni yaralukum minna to ba makale to maka lati bi kini lati bi ama fa awfuhu fi fili o si wa n fategun si la fa yakunu tayra yo si ama yo ase pe e ma gbo fa yakunu ase pe fatofiko yatiru ka ama fatofiko yatiru ka toaro ni toiri yo si bere si mo fo bi eye n ba so pe ka ya ti tori la koko yo si mo fo bi eye be kini o bi innillah tori pe n gba e kon ti wa pe ni ja won fe fi sese ni yen olodun si godo rescue e to ka bi olodun ni lododo oni to n se n to mu wa ufuriu al akmahu en ti alaare wale akuraso alakmo yen are pe ko rina ke wa se pe oju yen fo se ngbo mi ye won bi yan ba fun ta su se tun yen o de sin ta fe tuju ntan tu lo mo mo re sere mo gbo luga o kan tu nkan wo ja nna ma ati olohun ko lohun sa nu e o ya tu to do ara o tu to do ara e won kan bi won kale bayi ko se pe lai to ye ki oju ko wa lefo so yen koja ina awon al-atiba na al-yahud ni damascus idan won kanyo Allahu idan won kanyo wal abrosu wal abrosu leji ni ma tu abrosu si won ma tu si lepa adete won si ma si si won ma tu si fitriolisi ai san taro kan san fofon wa i ma se laruba wa dada tan to ba to wa to nbe ni area sham ati hijaz won ma sickness yen dada die die na nbe bi wa hu yil mauta illa nwa dan ba pare si pariwo akan ya ben ni pe boko lan lo to ni won sa jo won sa jo ku di melo gan lo ku tan bi sa jidi di melo melo ku on merin ni eyan merin ni merin ni wallahi po po ku la pe wa hu yil mauta illa wallahi ta lai merin ni المهم جرير الطبري وصل اليه عليه رحمه الله مرينا ني مرينا وسيري يبي نجاني
se wa na mi lo gbara re ki se po bu mu ro in ko se anabi isa gali gali wa na bi olodun mi pe jin lo ko lo boji oku o e ma ku ango won fe fi sesin ni e ma gba fo ajoku dede won fe fi sesin ni so bi ta ti lo ni pe into so ngba ti o di ti isa alayhi salatu wassalam al idn min allahi wa ankun anabi isa se lo ji o yato sin tara damascus se anabi wa sallallahu alaihi wasallam la ruba wa igboro makkah ka so pe lo ba lo didi fun ra won won gba ti akankan saaju lati sama wa won la nabi okankan la rin won lati sama lati latodo olohun de ko kun won kawe kankan won si niyi kankan ko si kan ti lo ba ni la ba gangan ko ti ba won da yi kankan ni beyan ba nbo lati teyan ba nbo lati teyan ba je ara rome abara persia to je ara rome abara faris persia to ba wo yi ke yi shama bi jasi won ko soro diku pavilion won ko fun pe ara rome deu allah akbar ara sham deu hitrom lahu lati panle lati won bo de gu eni yi kan ko si fun won depo pe won wa ni nkan to le ma je nkan agbara in tan wa ni ni oro ni o won mo oro so ti okoriro ise owo sise oselu to lagbara labawo ni kankan allah akbar won ni kankan báwọn sọpọ̀ wọ́n ń sọ̀wọ́ sẹ́gbà sọ pé ẹ̀ ilẹ̀ àfi kọ̀rẹ́ ìṣín ilẹ̀ àfi ìmọ̀ ìṣẹ́ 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 láàrin ọdún kan ẹ̀ méjì lèyàn sọ ká sọ pé ara pàṣíà ara rò tí yóò sígbà tí ó lè dáṣẹ̀ wọ erékùsù lárúbáwá ṣùgbọ́n wọ́n ní nǹkan kankan tí àwọn ẹni ò ní ó ní ọrọ̀ ọjà ọ̀rọ̀ ńlá àsọwá kólékalẹ̀ àmì gbogbo wà tó lẹ́yìn ẹ̀ bí ọmọ ẹ̀yìn ogun àwà tó lẹ́yìn ẹ̀ wọ́n tó lọ́nu wọ́n lọ ọjà nù sókò kàs wọ́n tó lọ ọbẹ̀ yọ̀wà kọni wọ́n sì ń kọ níyẹn wọ́n mọ̀ yìí tán wà tí a kàn án tí ẹ̀yàn wà tí ẹ̀yàn tó represent ẹbí tí yọ̀wà tí ẹ̀rọ nìkan wọ́n ní ọ̀hún ìní ní tán máa ń ṣe nu irú kọjọ́ ọlọ́run àfikọjọ́ ọlọ́run so environment làǹbì tí ni kùránì ti ṣe ní olóòtú sọ̀kalẹ̀ fún sí ọlọ́run sọ̀sẹ̀lẹ̀ so ní tán wá bí wàhálà gangan láàrin anábì sọ̀lọ̀ lọ́sàn àti abu sufiyan àti abu jahl tọ́wọ́ pé a gbóngá táà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sẹ̀mẹ̀tẹ́ ni mẹ́sàn pé kùránì gan tó sọ̀kalẹ̀ lárúbáwá nílẹ̀ mọ́kà gangan àwọn ará mọ́kà gangan ọ̀ká sún mùsùlùmí tí ò lè kà náà gbọ́ wa ní tó fi yí ẹran la fẹ́ kà yìí wọ́n mọ̀ kánàbí wà sàṣà ní tí ń gbà ohun kọ́ kò ó kọjọ orí ẹ̀ ọ̀rọ̀ tó ṣe wípé tó bá kalẹ̀ tán gbogbo àwọn tó mọ̀ ọ̀rọ̀ sọ nù wọn wọn ní àwọn olè sọdún tí mọ̀ mọ́dún sọ yìí tọ́mọ̀tí bá ti sọ tán tọ́mọ̀tí lọ tọ́mọ̀tí lọ wèrè ní wèrè ní o àìlàní wọ́n sì mọ̀rọ̀ sọ fúnra wọn jahalin àti abu sufyan àti al-akhnas bin shariq àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ mọ́ tán mọ́ ń se liestami wọn sọ fúnra wọn ṣáà tá à ń sọ yìí mọ́yàn nú ẹbí ilẹ̀ lárúbá nú ẹbí maka ni mọ́yàn àwọn bóde kẹyìn bóde ní ṣe kẹmọ́sán pẹ̀ ń lọ sí ọ̀dọ̀ malam èmi náà bóde ní àjọ dágbére fúnra wa àwọn náà bóde ta fi débẹ̀ wọ́n jókòó síbi tánàbí ti mọ́ wọ́n sí ọlọ́run kírun lóru. fa akọ̀dà kúlò rọ́jò lè mí ní ọmọdéle sáré yẹ stẹ́mì ọ̀fì. òun kàlùkù dájò kò lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n ń gbọ́ tánàbí nǹka sọ̀sẹ̀lẹ̀. wọ́kúlù hata ida tọ́lẹ̀ alfajiru wọ́n wà mẹ́ tilẹ̀ fi mọ́ tafarọ̀kú ṣẹ́dí ìtàkùtà gbé tán máa ń wí bí ká máa kọni kẹ́mọ́ ní túnmọ̀ sí ẹ̀pà rédíò yẹn járe wọ́n kàn parí sí alẹ́ tí ọba dúdú mọ́ wọn wọ́n bẹ̀ látòrú kájò kò tilẹ̀ fi mọ́ wọ́n bá ń gbà wá ń lọ ẹ̀ ń sọ̀rọ̀ fún ẹ̀rọ ibi ni ibi ni ibi ilẹ̀ dé o n kalukú wa n lọ ṣùgbọ́n tán fẹ́ àmà pé o n kalukú náà jọ ń lọ kẹlẹkẹlẹ ni pé fàjẹ́mà ó mọ̀ tọ́rí ikú ọ̀nà bá pa wọ́n pọ̀ fátàlá wà mú wọn kí ni wọn kí ni ẹgbẹ́ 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 ká à pé kí lẹ wá sí mú ẹ ní sẹ́gun o ẹ̀yin náà ní káàkiri ẹ̀ lóru tẹ́kẹ́ mọ̀ sùn wọ́n kọ́ làbáwọ́sùn ó lè bá wọn sọ fún wa pé látẹ̀kú
e ma pada wa gbo nte gbo imo o tori pe falao ni falao ro aku ikum e wa won lori esin awon intani kiri awon e ma ma gbo o da bi ntan kan so lo ni pe don't ever listen to that Quran, it is demonic. I tell you, it is satanic. O kon la o on je ku je ni o be na la wa ke fini ko isin na se nso pe e ma wa mo o wala akum ba'du sufahaikum ti kankan na won ode ten paro fun awon me leyin won o la au qa'tum fi nafsi shay'a e se kankan ku se mi e yo gba na bi igbo o ma soro fun na ba lo lojo akoko wa hasala fi laylati mani allah akbar to ba jogo to ba wo yen to ba wo yen be wa bi ga ta ma tanan ni o du o ni yen won lo njo keji awon mo mo yen re o won lo ngba to de be wa hina ilfaqo fi laylati athalisati qala ba'du li sa'a lo njo keji won tun gbo mo nabru hatta nata'ahadu ata nata'ahada alla na'uda fata'ahadu won ni awon oni ye mama wa ouda tita fujo bura pe a ni jo wa mo fata ahadu ala dhalika onoda ajo a ni o jo fe lo so ma tafarqu nigba tan wa nlo le keta yen wasal e ma gba o fima sami'ahu am muhammadin ibi gata lo gangan no alakhnasu omo sharuq wa nbi abuja le pe in ta gbo fojo meta hun madha sami'ta o wa ni e ma gba o e ma wo gini madha sami'ta ke lo gbo o wa ni oni kilo nso yi tanazana nanu wa banu abdi manafin asharafa oni so o man abdi manafin tanabi tara won wa awon jo compete lori sharafu honor prestige ni gboro makai atori mo fa atun fa atu amu won fa la wa hamalu fa won ba la laji lalejo wa hamalna ana ngba lalejo odi meji fa atina wa atau won tore fa atina ana ntore odi meta hata fa rusulan awa dijo kan tajadhabna awon jo ni fanfa ala rokbi lori pe tani ngba lalejo to dei lalejo ibi ta tan soro yen se ngbo mi oni awon banu abdi manafi won so fa won pe be ku se se ma gbo o minna nabiy shari nkan meji la fe gbo yi la rin alakoko ni pe nigba mi wa to se yi pe ti ti je ko en toro jo pa wa ti e po o n be ri ore kan lodo olohun olohun ti se fun iwo ti oro jo pa wa ti e po o ti lo ore yen mama jo tenu e jade pe aku gbogbo wa la yin na si ri ko ti yo bo se sohun olohun le binu si yo tani to so ru e si ba fe si onka olohun gba fun lori re o mo so fun mo lo salatu ewu ara ni na ado sanra ni bo se ma nso bo se so yen te olohun ba binu yo binu si yan en to so si na to ba wo ke oju egbo si bu ohun olohun ba binu ibi tan tan so ro pe wahala yin po se tun gbe leyin na ni nla won ba mi adun ba so fun pe kini nse yin minna nabiyun yati awala nabi to se pe n gba wa yin sama fama abuja lo anbu o wa nbi alakhnasu pe oni ki ma ba mamaduja oni ki ma taku oni ki ma ba sota oni ki ma so fara ki ma gboro se lenu famata no doriku igba wo la fe le pa ba misla hada ori anabi wa sallam o de se to wa fu pe qur'ani se ki notodo olon wa ba wallahi la nu'minu abadan wala nusaddiquhu la ilaha ke se pe ko gbo ni qur'ani in ti fa nu anabi ni ogba fun pe o se jedi ile won ti tori iyun o si baye ataliki ama ara re je boko re me se mo se si qur'ani yen eleyi je ipele elekeji labalanti a le so leni pelu ogo olon to ba di ola ko sinu ati so setting la set yi ati setting fun kama tun je aja ibul qur'an wa turuku tadwinihi ngo ba di ola pelu ogo olon a ma tesi waju olon da kojo ita se yi mo se le gbe fun olon amin mo se le gbe fun olon amin eti o tun mo waye leyin eleyi ji orun ju biti ni se rorun lo amin wa gbe lesin lowo amin olon olo gore olon subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin aya tayyibal asma'i ya man huwa allah
ọlọrun alhamdulillah ọba ti